oh, Ayomide. Hey, hey, hey. Ayomide. I just want production. Ayomide. I want love to go there. Ayomide. Individual production. Ayomide. I want love to share. Ayomide. If I want love fashion. Ayomide. I want love to go. Ayomide. So, what should you get letting go now? Fun professional video coverage iyan digital ti o je seju waiwai laye ayeye kayeye ti ko ni gbagbe tabi atunse e je ma fojo na pelu awon pokulowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato e pe Adesmark 07956921064 oh ho ho Ayomide. Hey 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 Ayomide. Adesmark Production Ayomide. I want to so bo se nlo la nsun mo fender to bomba lo raye ko nse bomba to bomba to ba di bomba to bomba oko meji to baje ni akeyin sira won won ba di fender to bomba bo se nlo la ntele eni waju esin waju ni teyin wo sare n lo fi diva fun yi pe alabi wa won kan tin be waju alabi aloyin lohun ti gbogbo aye n pe na re alabi aloyin lohun ajo npere ite on na re o Adesmark adupe lo yin Adesmark Production alabi aloyin lohun re o lori eto kan ara oto lori eto kan ara bande ta mo si mogbede mogbede leto eto ni mogbede ni le loko lodo leyin odi en tem be Nigeria en tem be la Africa ni Europe te se nwo wa ibo se nlo na re o ka le gbo lede Yoruba o sere kanka kan la gbe wa ti gbogbo aye ti mo tori pe odu ni won won ise imo foloko ba ba so ni pa odu e fo ti gbogbo aye nje ni ba so npa soko yokoto ko sibi ta ti soko yokoto ta mo ya wa e da ko yin fa won eyan ti mele e ka won ti mele e ka won ara ile keji yusuf loruko temi baba nje keji tabi yusuf kun e da e pe o ko nlekun rere e pe lekun rere ka won eyan o le mo mo re ni keji yusuf loruko mo ri eni keji ti nje yusuf ni gbogbo ere sina ni gbogbo ise cinema tin lo live igba mi e se bi arugo igba mi e se bi gbogbo igba mi e tun wa se bi iye o je yin o sugbon kale kaye logbon bo ni se ri be bo lo se jo be ta n ko yin se yi e ma so wi pe a olohun ni nitori pe kon se pe eyan o kin go through training sugbon eyan tun ma n wa wa kun imo imo so mo tin mo ti wa lenu ise itele sugbon ni asiko kan mo tun lo wa imokun ni oda won to saju mi igba o le ti wa lenu ise yi eh o ti to bi odun 18 kan todun me lo te tun wa lo wa mokun eh seri ngba tin fe bere ise yi oda won loyinbo ni mo ti koko bere eh e so ge si ngba te bere lodo ileibo e fi ge si kun e fi english si eh okay ne se pa de problema if you French, my so French, you. It does. I bet make me go French. And that's part the problem. C'est pas de problème. Bon, d'accord. Bon, d'accord. Oh, bien. Bien, ça va. Ça va bien. Ça va bien. Ça va très bien. And we like it. Yeah, you like it. Yeah, you want to go to the English. I started from the English. Emma, me say, Papa. But I'm going to go to the mobile. I'm going to mentor me. I'm going to go to the mentor. I'm going to go to the mentor. Uncle Aya Sadele won ma nsere oloyinbo o wa je soap ibe ni mo ti koko bere mo ma ba won se soap yen gba yen a ma nse ni LTV8 won ma gbe sori LTV8 nipa ba se ma treat awon mo wa nipa child abuse ba se ma ko awon mo won ni pe ka ma ma lo won ni lo ilokulo ipe bo ba ti ko nle ewe o wa kiri oja fun mi e lo re ba ta peppermint abi ko kiri pure water ka ma se won be toru pa awon mo yen na tun ni eto ti won so yen ni mo ma nse lori television ni LTV8 nigba yen ni odun wo ah ibe ni mo ti bere ni 18 years ti mo so yen ni mo ti bere ni be 19 ni o bere re ati date ah 19 amuni ranti ojo re o mo fe mu ranti ojo osumo e tesiwaju tesiwaju ara me la gan ko fe ngbadun yin ju ngba mo ri pe oyinbo nikan ni a ma nse gesi nikan gesi nikan mo ri pe awon ti wa ohun mi o ma du ogan lati ma se omo ijebule mi ijebubo ijebode ode ni kere ajagbalura
ode ni kere ajagadura ni le zikuru ade tona ben so ngba ti mo wa kuro nbeyin mo wa fe ma se tawon ti wa nti wa sugbon e ma bi no ka to fo ele so lo ijebu ode omo ajebu ode ni ibo le ti kawe gan ato eko ni mo ti kawe lodun o mo lo si ilewe primary school mi mo lo ni Broad Street St. Mary's Convent. 1919. Ah, we have 19 le. Mo sha jade 1972. Le jade. Ni mo jade be ni mo jade. 1960 le nwi o. Odun mefa le lo. Eh, na mo jade 72. So mo secondary. Mo lo secondary school ni Benevolent High School ni Surulere. Surulere. Be. O ti na si ile iwe temi ti bere primary. Mo le yin ti bere. Me. Mo dupe Johnson ni. Ah, okay. O dogba. Eh, Baptist. O dogba, o dogba. I be welcome. Keji Yusuf. Sir. Je nko Tesiwaju. Ngba te be, ngba te wa fe fe oko odun wo le fe oko. Mo fe oko mi ni 1980. Kilo wu yin gangan lara se te fi de mi. Opolopo nkan lo wu mi be. E so pe enikan ni mentor e da ko won. Mo daruko, mo ni Uncle Laya Asadele. Mo soruko won ori tege ni won se no be no ma nse sugbon loyinbo no ma nse loyinbo yoba wa wun mi mo wa lo si odo awon ti yoba wa ni odun fa ti yoba odun fa yin kakodri ah bawo e ma pe won baba won no pe mi ni omo o abi boda do ye kin pe won tori ko si boda eyan wa nile bo se ndun bo se nda yi e mo ori eto yin na la wa yo mo gbede leto lori kawo kari aye taye tin riwa la America ni London ni Europe gbogbo be te tin wo wa odun gan e wa wo awon tiwa ntiwa ni le la wa ni National Theatre nla ti pade keji aye ni ti je Yusuf omo ajebu ode nla won omo ilu oloko yin ondo loko mi ondo loko yin ben ijebondo jebondo leyin jebondo eni jebondo nigba na lohun kilode to fi ja si pe nigba te bere ire ire tege baba ilo ko yin nigba ti an si ko yin to e pe ede ti an ti ai ni mo fe se lodun te bere nigba te wa bere na ere ori tage wo gangan le koko se yato si cinema e mo pe cinema yato gba loto ori ire television wa loto ite koko taye fi mo yin pe ah omo ire ewo le ko se ah ojo ti pe e ni ranti mo oh se mo o po lorisi po sugbon le ti te sugbon mi le ngba ti ti cinema wa de se mo cinema ti o gba lo o gba gbogbo o gba gbogbo everywhere kan o ni everybody den se so a de tun bere si ni se na pelu yen na o ti pe ewo laye fi mo yin ju eh ah ise ta se ti po le pete sugbon ise won fi stage mo nitori ngba ti mo wa pe lawon loyinbo a ma nse stage so won fi stage mo mi but mo de yoba stage ti kasen le o tin gbera le ko tin be ma to be o wa o sugbon ko so won awon eyan kin fi be lo se mo sugbon ko si be se afi to ba je pe de ni fi ti yoba ko orin wo le won kon stage ngba yen to je pe e da lu e se lala da lu ta ma gbo ge ti le nu te ma po fo ge ti bayi ta ma o pe yoba ni an fi po ge si ni an fi po ama yoba ni an ti ko lo be eran ti e kon ire kan se mo pe ere ati ijo ati orin theater le n ba mi so won o total theater se mo pe a man gbogbo e man lo papo mora won ni boya I fe joni orin ma lo pelu e ilu ma lo pelu e gbogbo e lori stage te ba ti wa lori stage e mo pe usually ko si orin teyan le fi oyinbo ko lori stage e ba ko orin yoba na ni mo ni eko awa man joni e man joni a kin ko aye yin tun do yin ko ni eko amen wọn bá bàkà lé ní èjì ẹta ìrìn àrùn ẹfà èjì nínú eré yorùbá cinema ti ń lọ ń gbòòrò ayé mélòó lẹ ti bá wọn ṣe ní ti yorùbá o. Mo ti mi ò lè rántí ó ti pọ̀ gan tẹ́ pé mi lè rántí. Ẹ jẹ́ fi iṣẹ́ ilé díẹ̀ kí n lọ rìn kọ́ sí ilé ìwé kí ló kọ́
akole e ologbo ya jebu ologbo ya jebu abeyin ni ya jebu o emi na ni abeyin le ologbo emi na ni se npa yan ni abi npa yan la ologbo mi o npa yan ṣugbọn awon aye na gbeje ologbo ya jebu o ologbo ya jebu o ki npa yan ṣugbọn awon aye de gbe won fi mu gari ologbo ya jebu esa la ye ka gbodi ologbo ya jebu o ki npa yan o nlo jeje ti eni ṣugbọn awon mo adamo won de fi pata won je ya jebu ba binu tan ologbo je awon aye na ni awon mo ti awon aye na ni won ko wo won fi pata won de fi mu gari ya jebu ba binu ya jebu no la je tele o ko la je ologbo se ma ologbo ya jebu oko e ni oko re ni oko re ni e bo keyan ko poko yan so ma gba se ologbo ni oro po nbe le ma fe ma tu di gbogbo bikini e se ri acha yin o ti wo ni eyan le ti gbo ni pa cinema yin o ti koja be sugbon iya ta nwi ologbo ya jebu le nwo yo kilode ti obinrin na wa wo pe n ko sinu ologbo mi n ma ti yan lo se to ba je yin ko ke yan gba yawo yin iyawo o le file ko mo lo e file ton ba ti gba se e like eniyan ti won ba ti gba se ale like eniyan ami o feran yawo e feran eniyan ta ba feran yawo yin ko ton ba mu eni to gba yawo yin ko sun te le se fun to adupe odun melo le ti ku lori pe an tele an lo ku ire an lo ku ire ati lo ku ire mo te fi wa pada yi emi ife kan kuro o kan je pe eh lo fa you know ifa seyin die e fa gba kawe nu e ko se nkan kan mo re yan gba la san ba e gba mi o te mi da e serious o lo fa mi ife kan kuro anti anto no wa eh anto no kawo e bayi ni mi nkan mu ga ri nu anto no wa wa n sere ade sugbon si mo ti de fully so mo ti wa available nsin mo ti de fully mo ti joko n ta ba fe mo beni a ko ni beni mo ti mo mo ti ko mo ti mo mo ti mo mo de ti wa de e ti de ki se ma wole wu bayi ni kowo ma tele kowo eni kowo wole kowo wole kowo wole e salaye fun a e kira yin ka gbo e ki ni ru ohun pe iba le ni ijabu ni ni ah e ba so e so omo ta bi ti o mo le babe afi bi so lore ni e be ni o ye ki le yin ki n gbo ha awo tan erin to jade o ba ti ro ye loju okuko o da be sori ki mi le ni nki o ki ti le yin ni je o ki ti le wa emi omo ba nta se n gbo mi omo ba nta lamerica bi la ni je bu ode emi omo omo afidi pote mole be ni egbedi yin oke o pa e kilode ti fe gbe soke mi ni gbe soke inu mi dun nitori pe gbogbo ara le n gbadun wa lori eto yi tori eto yi lo dun gbogbo omo ajebu nile yin ati loke okun e n gbadun keju yusuf lori eto ti wa se pe ni mo gbede o ti dun o larin edakun odun wo le fi se ire iri tage ile abe ni fi ile laile eh se mo eyan le sekun ni file lai lai ṣugbọn mo ko mo pe ma dagba ma dogbo sinu e titi ti mo de be olohun ba pe titi ti ma fi dagba ti ma fi dogbo sinu ki n se ma wa relevant lagbara olohun ke ma wo wa pe kawon eyan si ma fe mi kon si ma pe mi titi darugbo iyawo aye ba wo iyawo aye niyan anybody emi okunrin iyawo ni mi lodo awon aye won fe mi abey fe mi lori eto yi mo gbede leto won fe eto mo gbede iyawo aye ni mo eto mo gbede bi an ti fe eto mo gbede ke ma fe keji yusuf bi an agbara olohun e tun se lagbara olohun se be le fe kayo mo fe yin a mo fe kaye fe mi ah ngba ka iyawo aye o da mo ti gbo to ba je be ti so ni alaafia na wa o ba se wa lalaafia ise se ite won lorun re se se tawon lorun awon na na fowo si pe kin lo se se mo ologun na won won de fowo si pe kin lo se won de fowo si won farasi ologun ni won iyawo ologun tin sise dia iyawo ologun tin sise theater bo ni o se ri ah bo lo se ri bawo se mi le nwo yi ba lo ti fe ri to adun koni tan le wa oyin o si ni po lo dede wa iyawa keji yusuf ma pe ni yawa to re ti to mi bi omo odun melo ni bayi agbalagba ni mi agbalagba tori awon eyan ti e agbalagba leyin na omo eke le mi o eh o da mo kekere le mi na omo eke
Praise the Lord. Hallelujah. Church lenlo abi masasi. Ah, church ni o. Church wo lenlo. Ah, church ala so funfun ni mo nlo. Ami celestia. Sele. Bene. Oni sele meji fun wa. Kele mo inu sele. Bi gbogbo aye di se mo wa. God terrible for Oluwa temowa ni omo ijo mi mo edide keyin Oluwa haleluya ni orin wa eyo kan ti to yin gun yen gun ninu ise wa aye fe eja enko re ba ka enko re eja iba fun Oluwa mo be enko re tele ni ate emi na teruba foluwa tori pe Oluwa loluwa tin wa wa o ba to wa wa tori wa to mo wa to ni pe emi ni o ma je fatai alabi aloyin lohun teyin o ma je keji mo re ni keji olubumi aya yusuf aya yusuf eh fu ko daddy yin ti akilo de e bi ro ko daddy mi eh fikun ti sadua fun injo na ngba te rin ile oko pe won se pe ngbo pe e pele baba yin o e darugo e won funfun sibe ile baba mi wo ile daddy yin to bi nganga ayira mi o le don funfun sibe daddy mi ile oko mi ni ma funfun o ta ti ro ye loju o ele keji nu orin ti sele feran yo tori bi ta wa yi gbangba ta ni bi ta pe ni national art theater ti gbogbo aye da mo ti mo yi pe ise wa asa wa ilo wa gege bi omo yoruba re keji yusuf gba te ka we te fi gunle ba te wa nfi orin olohun te fi ngbele eja gborin ele keji e fe gborin keji egbe orin yin si oke eyin lekun enu ona ki a si gbe yin si oke eyin lekun aye raye oba ogowo inu ile ile todo temi nu ori okan mi ile mimo re wa ile mimo okan mi ni ta ni oba ogo na jehova ni oba ogo life ashobori ta ni oba ogo na jesu christi olugbala ina si villa fun jesu olugbala keji ni e ya wa keji yusuf won ni bi agbe baroko afoko re apara be ni bi onpeja bo ba peja tan ma won re a lo re fi saba e dagbere bi pe e dagbere faye o e dagbere lori eto bi pe bo ba tun ya ta ba pe yen mo je wa ke ka won ara le to eyin ara le e se ku ni London la America e ku joko ni London la Africa la America ni Nigeria ni South Africa ni gbogbo agbalaye e se emi omo yin emi aburo yin emi tin ni mo ndagbere fun yin pe o di gba kanna mo dagbere fun yin lori eto yi lagboro Olorun a tun ma pade pelu ayo ati alafia e se e gbogbo eyin ololufe mi mo dupe lowo yin o alabile mi je aloyin lohun a pede ara oyo oyo aran ti yagbagi loko adupe pe okun nitori pe tabi pompon le mi je bonija wa kumo ope nla pataki lowo ile ise ade smack international production ti won gbe wa jade ti won fi wa han kaakiri agba nla yi ope nla o o di gba kan ho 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 production Ayomide. I want love to go there Ayomide. Individual production Ayomide. I want love to share Ayomide. The way I want love fashion Ayomide. I want love for go Ayomide. So bo se je le ti gbo yen o fun professional video coverage iyen digital ti o je seju wa iwa ilaye ayeye ka ayeye ti ko ni gbagbe tabi atunse e je ma fo ojo na pelu awon poku lowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato e pe Adesmark 07956 921064 ho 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 Ayomide. Hey, I just
Mo bede, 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 mo